sáyé. Ògbó bí olúgbógbó tìrìgbó. Ògbó bí olúgbógbó tìrìgbó. Ọdọọdún làárọ̀ mo bì lórí àtẹ ọdọọdún láàmọ́ rí ọ láṣẹ Olódùmarè ọba. Ó wá ní fọdún èyí ṣàṣemọ́. Àbùkù oníkan Ọlọ́run ọba ò ní jí ó kánjú kú. Ọmọ́tọ́lá ní mo ní o jáde ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ṣakí ní ilé Ògún òrọ́ké. Àgbẹ̀dẹ bàbá wọn ò rọ̀ bàbá. Àjèjì báwọn rọ̀ sábàdí tẹ̀lú tọmọ ní báwọn súré lójú ogun. Òkè túlùtùlù igbó ọ̀sàbàrí. Igbó rúru níwájú ológun. Ẹ̀sìn dúdú mọ̀lù dúdú ni wọ́n fi ń bọ̀ sábàrí. Ewúrẹ́ dúdú ni bàbá yín fi ń bọ̀ ológun. Ọmọ ìyá àdógún kó máa gbọ́ o. Ọmọ rẹ̀ dẹ́gbẹ̀rẹ̀ fa. Ọmọ ṣẹ̀ṣẹ̀ wẹ́rẹ́ ló dẹ́gbẹ̀ ìdínlógún. Wọ́n lọ́mọ bíbí inú ẹ̀ ní ṣe é dókòjù nílọ. Arúgbó Fúlàní ò gbọ́dọ̀ tepo bẹ́ẹ̀ ni ò gbọ́dọ̀ ta wàrà. Ayéròfin ọmọ adọ́kọ níbi owó gbèsò. Ọmọ afọ òwúrọ̀ wálé olóko ká. Ayéròfin ọmọ ọlọ́kọ̀ ẹlẹ́mẹ̀rin. Ògbó ṣe bá wíjọ́. Mo ló ti sọdún èyí ọ̀sẹ̀ tẹ̀mí sí nínú owó nínú ọlá pẹ́ láìkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀. Ó wá ní fọdún èyí ṣàṣemọ́lá.